èrìgì abọ́lá Ifá wẹ̀rí ọ̀la fún mi o èrìgì abọ́lá èrìgì abọ́lá èrìgì abọ́lá Ifá wá wẹ̀rí ọ̀la fún mi o èrìgì abọ́lá o. Mo kí gbogbo yín nílé lóko lẹ́yìn òdì ní gbogbo tí ẹ ti ń wò mí tí ẹ ti ń gbọ́ mi. Ẹ tún gba túdé léyìí. Ẹ mọ̀ pé mo máa ń sọ fún wa pé bí a bá sínú dè báwọn ẹni bí ò bá fi wá sínú dè kò sí ẹni tí Olódùmarè ò kọrí kan tàbí míì mọ́. Yóò pọ̀ jura wọn lọ ni, yóò gùn jura wọn lọ ni, yóò fẹ̀ jura wọn lọ ni, yóò dì jura wọn lọ ni, ṣùgbọ́n gbogbo orí pátá lelédùà akọ ire kan tàbí míì mọ́ tó yẹ kí gbogbo wa ó ṣe láyé. Ṣùgbọ́n nígbà tí ìdíwọ́ bá ti wà bó o lèyìn ó ti ṣe wọ́n ní bí ìpìlẹ̀ bá bàjẹ́ kí lolódodo yóò ṣe. Olódodo aṣọ́ògùn kí olódodo kó wẹ ọṣẹ. Ìdí nìyí tí mo fi mú ọṣẹ túdé ilé ìwà fún wa. Gbogbo ìwọ tó bá lórí ọ̀fẹ́ láti ṣiṣẹ́ ilé ìwà dúpẹ́ lọ́wọ́ Olódùmarè nítorí pé béèyàn bá ti bọ́nù dè béèyàn bá ti bọ́nù nira gbogbo yòókù fúyẹ́. Ìyá mo Yorùbá yín rèé jàre Ọlábísí Lọláwọ̀ Ayẹbẹ̀ yòówù àwí yèyé apágún pọ̀ tẹ̀ lórí ìkànnì yìí Ìmọ̀ Yorùbá níbi tí a ti máa ń dá bí ẹni tí a máa ń rọ̀ bí òwe tá a máa ń fúnra wa ní àwọn solutions tó jẹ́ pé a lè ṣe fúnra wa ní ti ọ̀nà ìbílẹ̀ ní ti ọ̀nà tiwantiwa. Ó bá ṣe pé ìgbà àkọ́kọ́ rèé tí wọ́n rí wa má gbàgbé láti share love kó o dẹ̀ follow page yìí follow kó o dẹ̀ comment. Ṣùgbọ́n tó bá ṣe pé ẹ̀yin olólùfẹ́ wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni ẹ comment ẹ like ẹ share ọwọ́ tẹ fi ń tẹ láìsí yẹn ẹ ní fi kọ lẹ́tà àbànújẹ́ ẹ ní fi bá wọn gba lẹ́tà ọ̀fọ̀ ẹ ní fi gbọ́mọ sí ẹ ní fi ṣe kan bí láyé yín tó máa kó yín sẹ́wọ̀n láṣẹ Olódùmarè ọba. Ire báyìí òun ló máa jẹ́ tiwa. Kí ni iṣẹ́ ọ̀hún òun náà rèé. Nǹkan mẹ́ta péré ní ń bẹ nínú ẹ̀. Nǹkan mẹ́ta péré ni. Kí ni nǹkan àkọ́kọ́? Nǹkan àkọ́kọ́ níbẹ̀ epo ọ̀bọ ni nǹkan àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì káfúrà pẹlẹbẹ mẹ́ta péré. Ẹlẹ́ẹ̀kẹta omi ìdí ìgbín bá kan ìdí agbónu kan omi tó wà nídìí ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí wàá lọ epo ọ̀bọ mọ́ káfúrà pẹlẹbẹ ẹyọ mẹ́ta wàá wá lọ pọ̀ wàá wá mú omi tó kán nídìí ìgbín omi yẹn wàá wá dà sí òun náà ni wàá fi pò ó ní wàá fi pò ó bó o ló ti wẹ̀ kẹ̀kẹ́ mẹ́ta ni wàrà tó bá fẹ́ wẹ̀. Ọṣẹ tí mo dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ yìí aago kan òru ló máa wẹ̀. Fún gbogbo ẹ̀yin tí ẹ bá nílò iṣẹ́ wa pátápátá ẹ kàn sí wa lórí nọ́mbà wa. Ẹ ti mọ̀ pé Ìmọ̀ Yorùbá èmi ò ní pé nọ́mbà lórí ibi tá a wà yìí o ṣùgbọ́n gbogbo ẹ̀yin tí ẹ bá jólùfẹ́ wa pátá ẹ wo bá wa ẹ máa rí nọ́mbà ń bẹ níbikíbi tá a bá ti post ẹ̀ sí a fi nọ́mbà wa síbẹ̀. Ẹ gbìyànjú ṣe ilé ìwọ tó bá wà mọ̀ pé tó èmi ò lè ṣe o ẹ bá mi ṣe o kàn sí wa. Àbọ̀ ṣe a sì fi ránṣẹ́ síbikíbi tẹ́ ẹ bá wà káàkiri àgbà ńlá ayé. Bí mo ṣe ń sọ lọ́mú tó bá ti mú mẹ́tẹ̀ẹ̀ta tó pò pọ̀ má gbàgbé epo ọ̀bọ káfúrà pẹlẹbẹ mẹ́ta àti omi tó kán nídìí ìgbín mẹ́tẹ̀ẹ̀ta ni wàá pò pọ̀. Mo ní kànkàn mẹ́ta náà ni wàá fi wẹ̀ ẹ́. Alákọ̀ọ́kọ́ wàá wẹ̀ lórí ìjókòó. Ẹlẹ́ẹ̀kejì wàá wẹ̀ lórí ìkúnlẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta wàá wẹ̀ lórí ìdúró gangan. Wàá wá máa pé bí oṣó bá jókòó wọ́n máa ń dìde ni ẹ dìde lórí ọ̀rọ̀ mi tẹ́ ẹ jókòó lé. Bí àjẹ́ bá ti jókòó báyìí wọ́n máa ń dìde ni ẹ dìde lórí ọ̀rọ̀ mi tẹ́ ẹ jókòó lé. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi ìkúnlẹ̀ ẹ bà tèmi jẹ́ ẹ dìde lórí ọ̀rọ̀ mi. Wàá wá wẹ̀ wàá wá dà mí sára. Tó o bá ti wẹ̀ ọṣẹ tó bá ti wẹ̀ tán kànkàn mẹ́tẹ̀ẹ̀ta nínú kó lọ rí mọ́lẹ̀ tàbí kó dáná sun tàbí kó jù sínú tọ́ílẹ̀tì kó má bá tiẹ̀ lọ. Kó bá ti wẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta tán bẹ́ẹ̀. Lẹ́yìn tó bá ti wẹ̀ alákọ̀ọ́kọ́ yìí ó tún di ẹ̀ẹ̀kan ṣo lọ́sẹ̀. Wàá wá wẹ̀ ní ọ̀sẹ̀ kìíní bẹ́ẹ̀ ọ̀sẹ̀ kejì bẹ́ẹ̀ ọ̀sẹ̀ kẹta bẹ́ẹ̀. Bó bá ti ṣe tán ó wá di ẹ̀ẹ̀mejì péré nínú ọdún kan. Ẹ̀ẹ̀mejì péré lókù tó máa wẹ̀ nínú ọdún. Kò tún sí dè mọ́. Wàá bọ́ lọ́wọ́ gbogbo òdè táyé fi dè ẹ́. Gbogbo èdè àwọn ẹni ibi pátá wàá bọ́ lọ́wọ́ wọn. Bó o bá ṣe ń wẹ̀ yẹn má gbàgbé láti máa ṣàdúrà ẹ. Bó o bá ti wá dìde dúró yẹn ṣàdúrà dáadáa gbàdúrà dáadáa kó wúre dáadáa títí tí wàá fi wẹ̀ tán. Bó o ṣe máa wẹ̀ rẹ̀ o àtúndè tó dájú ni àtúndè tó dájú ni. Ìkan lórí ìjókòó ìkan lórí ìkúnlẹ̀ ẹlẹ́ẹ̀kẹta lórí ìdúró. Bó bá ti wẹ̀ tán lọ mú kànkàn yẹn o lọ dànù tàbí kó dáná sun tàbí kó bò mọ́lẹ̀ má kí alẹ́ sí pẹ̀lú kànkàn tó bá fi wẹ̀ ojú òní tí gbogbo wa o àdúrà wa sì gbà
láṣẹ Olódùmarè ọba. Don't forget to share, love and like. Share for others to benefit. Share for people to see what Ìmọ̀ Yorùbá is doing. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, I really appreciate you a lot. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń dúpẹ́ pé àgbà ta ló ṣe ní báyìí lórí ẹgbà ẹ ṣeun gan-an. Ojú òní tí yín náà ní tán wo yín o. Gbogbo ohun tẹ́ bá ti ń mú báyìí àdúrà yín á máa jẹ. Ìwọ náà ṣe fún èèyàn kan. Ìwọ náà share. Ìwọ náà share. Ìwọ náà share. O kádùrà tí ẹ náà lè gbà. Gbogbo wa pátá ire ajẹ́ tiwa o. Àṣẹ Elédùà. Ojú òní tiwa. Thank you and bye.